long kini ni ki la se eyan fe mari te ma fe fe yawo akoko islam wa approve pe ko approve pe ki relationship wa laarin okunrin kan atobirin kan ti ki se eleto re afi leyi te eyan ra ka pe marriage ni fe fe achi first principle. Second one, any of you don't know about Kono Sobi Nika Kabi Toko Sao Bire Sofek Na Redi. Enya ki ba ya wukale. Na to ti ready. So yin ready. Ya, bo kora bi eba somo bile, ma to mi ni abati jade na komo si tala di faya wai, ko di meji. Ele keta, to enya waba o bine soro. Tem a babo bine soro, la ni ta, no tofu bai, tofu funya lesi, tofu funya lesi. To ba pe intention na ni pe marriage na ni a ni ko ale foju fo leyin ngba to pe to marriage na lo lisi because only father only this marriage e gbo mi to o wa lo ba won obi re won la won gbo awon fe waji ni gbogbo time na nko o khitba na lazim ka ko nse to already o ti initiate course kan ni gbogbo igba yen igba to fi ri answer ni de de bi ti need bagba ma won le ma communicate bi ti need bagba on fait bien quand bail on fait mon quand bail avant qu'on dise yawe so now ta won to be for process le yan ba wa ta won ara le en na so to obirin so pe en to le fe ni ta won ara na ro pe en ta won na le fe ni gbogbo igba yen han a so pe won wa lenu pe won se khitba ama ke se yawo re won le jo travel won le ma se long call o ama won ma toro ni oro dede nkan ti a so pe to we are moving forward se gbo mi ti ni di ba wa fun to digba ti awon ara ile yawo so pito afon lo mo process ni o ti sa o bi la je mo pe ti ya la mo find this thing she o ni mandated months or year ti o wa ni se ya pe ki e yo court ah no ko si no ko si se mo pe o na mo ya ko si ra won elomi nbe to pe ni city o wa seamless. Mọ̀yà pàrọ̀ wọn lè bẹ̀rẹ̀ ní ìsìnkú láàrin oṣù kan wọ́n ti parí gbogbo ẹ̀ ọ̀sẹ̀ kan náà tọ́ ẹlòmí sì ń bẹ̀rẹ̀ pé ní ìsìnkú wọlé pé bá bí bàbá ọmọ ní yarí lọ́wọ́ ni yíyọ ọmọ ní yarí lọ́wọ́ ni so kò sí ṣùgbọ́n ni mo fi sọ nǹkan méjì pé sẹ́ni ìyẹn fẹ̀ kan ti ṣe tán láti parí ṣẹ́gbọ́n mi tí kì í ṣe pé òun náà kàn fẹ́ báyì táìmù wọn àbúfẹ́ wọn ṣeré fóun bá ti ṣe tán láti mari tó ṣe pé intention rẹ náà nípa tó ṣe pé obìnrin yẹn náà ṣe tán láti fẹ ẹ pé gbogbo ètò yókù náà wá ń ṣe pé ẹja lọ bá ń kú rẹ ẹja lọ bá kiri hàn kan tá bá sì dúró pé àwọn fẹra wọn àní kàpítọ ọrọ kọ ṣìpù kọ ni wọn ń ṣe wọn fẹ kí gbogbo àwọn conditions yókù ó pé ọlá àkọkọ sọ ti ṣe tán financially mentally and psychologically owó mbẹ dẹsọpọlọ rẹ ti gbé ẹgbọn mi but owó pàtàkì níbẹ kìí ṣe léyìí tó ń yẹ fún nígbà tó ń agbára sọ tó pé àwọn wo pé àwọn àgbàlẹ tó pé ó mọ̀ pé tọ̀rọ̀ àwọn àgbàlẹ òun mọ̀ pé òun lówó tó fi gbàlẹ kìí ṣe èyí tí ó sọ pé ní sinmi ò tí ì fún ìyàwó pé mo fẹ́ kí wọ́n náà sọ mọ̀ pé tèmi àtẹ́bájọ wà kájọ máa sọ pé ó ti ní tiẹ̀ tí wò ó ṣe ní ó tó kàn án kóhùn tó kọ́ mi ọ̀la rẹ̀. ẹwẹ́ ó lè káǹtì ó lè má káǹtì tó wá ṣe pé normal normal chatting but kò sí bó bá ṣe pé èèyàn méjì tó bá fẹ̀ kẹsìkì nífẹ̀ẹ́ fúnra wọn náà tí ò ní dì nǹkan mi tẹgbọ́ mi ṣe mọ́tò nípa tí ọ̀bá ní kankan lọ́dọ̀ yìí sí normal normal yìí ó sẹ́ni mẹ́sẹ̀gì náà ni àmọ́ èyí tẹ́mọ̀ pé mẹ́sẹ̀gì yìí ní sí iyì ó yàtọ̀ sí ordinary message yes ibẹ̀ gan ó yẹ wà ló dẹ èèyàn sàfihàn wọn láwọn ni. bẹ́ẹ̀ náà lẹ́yìn sọ pé tọ̀ kéèyàn fẹ̀ kan ti rẹ́dí kẹ́nìyàn náà rẹ́dí sẹ́wọ̀n gbọ́mọ tó wọ́n pé tọ̀ wọ́n kálukú dè àní haste to conclude but tẹ́yìn bá ti rẹ́dí náà làwọn kálukú ọmọ fi dọ́gbọ́n pé mo sì ń wo kí ni àkàmọ́ wo nǹkan kan tó bá ti rẹ́dí the beautiful ones are not yet abi are not yet born abi wọn náà gbé mọ́tà mọ́ ara rẹ̀ tó bá ti rẹ́dí tí ó túmọ̀ sí pé tí pẹ́ sísá wà ní 300 level tí plan ti wọ́n lọ fún sísá lẹ́gbẹ̀ẹ́
Arabian, eh. Oh, about Paris school. Mm-hmm. Eh. You better go court and be Araji. Eh, eh, but you have the issue. Only pay a nifty to be considered. Talk only less or. Ọkùnrin lòun kú ṣùgbọ́n òun fẹ́ fóbìnrin so òun ò wá kọ́dà kan sọ pé ní gbogbo afẹ́ parí òun sì sọ pé òun sì lè influence sí ìsọpọ̀ tí ìgbóbìnrin ló fẹ́ wá pé òun fẹ́ fọkùnrin sí ọkùnrin lẹ́wọ̀ láì fẹ́ wọ́n pé tọkùnrin ṣe tán ẹ́ obìnrin ṣe tán àjọ tó bá lọ fóun fẹ́ náà ni ẹ́ ó lè mọ́ ṣe tán ọdún mẹ́wàá but ọkùnrin lẹ́kùn sí dá tó bá kọ́mọ́ ṣe àwọn obìnrin ni ó sọ pé no way yóò sì máa bá tẹ̀ lọ. Àbíká àwọn aráàlú lẹ́sọ̀ fún ọláwà.